Yoruba. Aláṣejù pẹ́rẹ́ ní tẹ́ ká tó sọ̀rọ̀ wọn àti wọn wá fúru pẹ̀lú gbogbo pẹ́pẹ́ fúru wọn aṣọ́mọ ọlọ́mọ lọ́rọ̀ gbé wá. Ìyà tí ó jẹ ni kò jẹ́ ó gbọ́n ọ̀tá tí mo kìlọ̀ fún tí mo sọ̀rọ̀ fún tí mo pòwe fún tọ́lọ́wọ́ ò ní gbọ́ tọ́lọ́wọ́ ò ní gbà ó ẹ fi ilẹ̀ o. Ẹ bá mi fi ilẹ̀ o ìyà tí ó jẹ́ ni ò jẹ́ gbọ́n. Bí àlá bá gbé ní ṣánlẹ̀ kékeré á sì gorí ẹni ṣàlẹ̀ wá ìyá jẹ́ lóòótọ́. Bàbá gan ṣì ń bọ̀ wá jẹ́ ní ìtòkò sí yìí kó lọ ló ń kẹ́yìn ìbọ̀ yìí lílọ ló máa lọ. Wàá lọ gbé ọmọ àlè padà lọ fálè wàá lọ gbọ́mọ lọ fẹ́ni tó lọ ọmọ ish. Irú ẹjọ́ wo nìyí? Kò sí ẹ̀rí tí a ó fi rí èsì ìdánwò àyẹ̀wò ọmọ àti bàbá méjèèjì. A tú ilé ẹjọ́ náà ká. Kò sí wàhálà, bó ṣe fẹ́ kí èsì ìdánwò yẹn rí ló ṣe máa jẹ́, ìwọ ṣáà ti gbára dúró. Ó di nǹkan àṣírí láàrin wa. Bẹ́ẹ̀ ni. A ó pe oníṣègùn òyìnbó fún èsì ìdánwò. Mi ò ní ṣèké pẹ̀lú ẹ̀rí mi. Olóyè Arowolo ló ní ọmọ náà. Èsì àyẹ̀wò ẹ̀jẹ̀ tá a ṣe ó fi ìdí ẹ̀ hàn gbangba. Ó ti tán o. Alákùnrin Alani, wàá san 200,000 náírà fún olóyè fún ìbanilórúkọ jẹ́ tàbí kí o lọ sí ẹ̀wọ̀n oṣù 6 pẹ̀lú iṣẹ́ àṣekára. Mo gbé. Èyí pọ̀ jù o. Mélòó lára mi? Ẹ má sọ mí di apẹ̀rẹ̀ àjàṣẹ́ fún olóyè o. Ṣé wàá sọ pé ò jẹ́ gbádùn ẹ̀ ni? Mi ò sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ìyàwó ilé ni mí, mi ò sì fẹ́ fi ọwọ́ ara mi da ilé ara mi rú. Ó dáa, ẹ̀kan yìí náà ni. Ó dẹ̀ wá sọ di oúnjẹ. Oúnjẹ ni o, jẹ́ ká sọ ọwọ́ kan sí i. Ọwọ́ kan ni o. Ṣàlẹ̀ kùrùkẹ́rẹ́ níbi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kì í ṣe díẹ̀ o. Kì í ṣe first time tí mo rí ẹ ní hòtẹ́ẹ̀lì yìí. Kí ló wá ń ṣe ní hòtẹ́ẹ̀lì ìwọ ìyàwó ilé? Ṣé èmi ló ń ṣọ́ kiri ni? Fálànà gbọ́ tirẹ̀, tara ẹni là á gbọ́. Ó dàbí ẹni pé ẹ̀mí ọmọ ẹ̀ ò jọ ẹ́ lójú. Má bínú, simple question lásán ni, kò dẹ̀ fa wàhálà. Ṣàkí ẹ náà ń ṣe bí ọ̀rá, egungun ẹ ń ṣe bí ẹran. Jáwọ́ lọ́rọ̀ mi o, má jẹ́ kí n rí tí ẹ rò o. Mo ní ìròyìn ayọ̀ fún gbogbo yín, ìyàwó mi Ṣàléwá ti lóyún. Ó kú oríire o. Nítorí ìdí èyí mi ò fẹ́ kí ẹnikẹ́ni yọ lẹ́nu, ẹ mọ́ kẹ́ lójú kẹ́ mọ́ kẹ́ nímú ni o. Ìfẹ́ kó ṣe wàhálà kankan, mi ò sì fẹ́ èébú tàbí jà. Kí ẹnikẹ́ni mọ́ sọ ọ̀rọ̀ ibi sí ọmọ tí mò ń retí. Ṣóyé? Ta ni yọ ẹ́ lẹ́nu tẹ́lẹ̀? Ṣé nǹkan tẹ́ pè mí fún nìyí? Rádaràda. Pàtàkì ṣàlọ́mọ bíbí jẹ́ bàbá owó raṣọ aṣọ àmàgbò ìwọ tó lọ́mọ láyé o. Tọ́jú ọmọ kí o lè jèrè ìwọ tó. Ẹ kú oríire, ẹ ti bí ọkùnrin láǹtì ní. Olúwa ṣeun, Olúwa ṣeun. Mo kúrò lẹ́gbẹ́ ọlọ́mọ kan kúrò lágàn. Ìsìn mo lè sùn pẹ̀lú ojú méjèèjì dídì. Olóyè,
ṣebí ẹ ní àwọn ọmọ mi. ẹ jọ̀ọ́ dókítà n ò lè rojọ́. bàbá ó ti sú mi ò já mọ́ kankan nílé ọkọ mi mọ́ mo ti ṣetán láti ṣe ohunkóhun tó bá gbà kí n lè bá a bí ọmọkùnrin kí n bá lè rí ojú rere ọkọ mi padà. wo arábìnrin mi ò ní ohun tí mo lè ṣe sí báyìí o ọba ti sọ fún mi ti pẹ́ ńgbà tó ti wà ní oyún àwọn ìbejì ń ti pa àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo dẹ tó ń ta wọn díẹ̀ méjèèjì àwọn arágbàsọ má balẹ̀ àwọn òjijì fìí ẹni ti pè kọ́ bá ń yí àwọn ìbejì rẹ padà sọ́kùnrin làǹtìlàǹtì. mi ò dé wá rò bẹ́ẹ̀ nígbà yẹn o bàbá wọ́n ní ìgbà ìpọ́njú lẹ̀dá ń ronú ẹ jọ̀ọ́ bàbá ẹ ṣàánú mi. ọmọdé ọmọ ogun ó pe lẹ́fọ̀ọ́ wo ọṣẹ tí ń bẹ lọ́wọ́ rẹ yìí ọṣẹ àwọn ayé ni fi ọṣẹ yìí wẹ̀ rí dájú pọ̀ fi wẹ̀ dáadáa tó bá ti fi wẹ̀ ìwà àtọkọ rẹ ẹ súnmọ́ra yín dandan ní kẹ́ ẹ bọ́kùnrin àfi tí ẹ bá ṣe mi ò gbójú lóògùn sọmọ àjẹǹkò èmi kú bíbí ẹni pinná ikú yẹmùyẹmù ikú jẹngbẹdẹ láàrin òru ọ̀rọ̀ gbẹnu lẹni dúkìkìkì ọ̀rọ̀ abáṣọ màlàmàlà ọ̀rọ̀ abáṣọ kìkì ogun ni mò ń sọ̀rọ̀ bó bá ti fi wẹ̀ rí dájú pọ̀ súnmọ́kọ rẹ o àìsúnmọ́kọ rẹ ìwọ ń bẹ́ńbẹ́. ẹ ṣeun bàbá nǹkan tí mo fẹ́ gangan nìyẹn olódùmarè á jẹ́ kí n máa rí yín bá. ìwọ ni adùn mi ọlọ́run ló mọ nǹkan tó fi síbẹ̀ ń ti fi ń dùn bí oyin. mi ò ṣe jàre ó rẹ̀ mí. iṣẹ́ òun mo gbé fún ọ tó fi wá rí ọ ò dénú oje. ọmọ tí mò ń tọ́jú látàárọ̀ nǹkan. má bínú o ò nílò àti pariwo. tani yẹn. olóyè èmi ni òye àbèjì. kí ló fẹ́. olówó orí mi àkànní arówólò ọmọ arówó ìyábùnà kí ló dé ṣé kì í ṣọkọ mi mọ́ ni àbígbà wo lẹ wọlé tọ̀ mí gbẹ̀yìn ẹ wá fún mi lẹ́tọ̀ọ́ mi wàrà ò kì í ṣòkúta o. kúrò lẹ́nu ọ̀nà mi lálójútì ojú ò tiẹ̀ tì ọ́ páwọn ọmọdé lè máa gbọ́. olóyè ṣé dandan ni mo ní mo ò ṣe. ṣùgbọ́n ẹ nífẹ̀ẹ́ sí ṣaléwá àbí kò burú kí ló pàwọ́ lẹ́rìn tiẹ̀ ẹnu ẹyẹ máa wọ́ ni. kúrò lẹ́nu ọ̀nà mi jọ. kàkà parí lọ́dọ̀ọ́rẹ́ kọ́lé àti pàṣẹ ìṣàwùrù tilẹ̀kùn tiẹ̀ mọ̀pámọ̀pá nítorí pọ̀ kó ọdún mẹ́ta pé ìrọ́jú bá rí jọ. olùpẹ̀ mo pè àpèrán níbi tí wọ́n ti fi ìwo kí ara wọn káàró jíire ó yá kí èrè ọ̀ra. ó yá látọ́ jẹ́ kí n gbé sí ojú ológòmùgòmù rẹ. níbo ló ń lọ. ìyá wa kí n ti yín ẹ̀ẹ́dẹ̀ ṣọ́gbà yín ẹ ṣọ́gbà yín. ó dáa o. sílẹ̀ ó tiẹ̀ ní ìtara ọmọ rárá ṣé abiyamọ náà rèé. ẹ̀bùn pàtàkì ṣàlọ́mọ bíbí jẹ́ bàbá owó raṣọ aṣọ àmàgbò ìwọ tó lọ́mọ láyé o tọ́jú ọmọ kí o lè. ó dàbí pé ìyá àbèjì ti kó jáde o. ìyá. ó sì fi àwọn ọmọ sílẹ̀. mo mọ̀ pé obìnrin yẹn dájú bóyá ó máa padà wá kó wọn. bóyá. ìwọ tó lọ́mọ láyé o tọ́jú ọmọ kí o lè jèrè. ìyá yín ti dà yín sílẹ̀ láì wẹ̀yìn wò. ká ṣe bí ẹni kú káwé ni tí ó sunkún ẹni. ọmọ yìí
mọ̀ pé ọdún báyìí kódà ọdún dọ́hùn gangan ọmọ ni ọ́. Inú mi dùn ayọ̀ mi kún mi ò rántí ọjọ́ tí mo dunnú báyìí kẹ́yìn ó dá tí mo kúrò nílé olóyè o. èmi nínú mi dùn jù kódà béèyàn bá gẹ sínú mi kò ní kọsẹ̀ kò tiẹ̀ lè kọsẹ̀ láéláé. Kádìjú ká ṣe bí ẹni kú káwé ni tí ó